olóyè Ifá ṣèyí Ifásànmí ọba ẹ̀la Ifá olókun asọ̀rọ̀ dayọ̀ Elédùà ló méwé jẹ́. àwọn ẹranko kan wà tí wọ́n máa ń kú tí wọ́n máa ń dà o. àwọn ẹranko bí òkété, àwọn ẹranko bí àgbọ̀nrín, wọ́n máa ń kú tí wọ́n sì máa ń dà padà sínú. ní ti àwọn ẹranko méjì tí a dárúkọ wọn yìí, òkété pẹ̀lú àgbọ̀nrín tí a ń pè ní ìgalà, tí a bá táwọn ọdẹ bá pa wọ́n láyé àtijọ́, ẹni tó bá pa òkété bóyá ó lọ ka mọ́nú wò tó pa á, kó mú òkété náà kó gé ìlú rẹ̀ kó jù sínú wò náà padà. nígbà tí ó bá fi tó ọjọ́ 17 tó bá padà dé ibi wò náà, yóò bá òkété náà ní ààyè níbẹ̀. àwọn tí wọ́n ń pòkété, ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n ó ṣàlàyé, wọ́n ó sọ di mímọ̀ fún yín pé lóòótọ́ ni. àwọn ọdẹ ògbójú ọdẹ, mo kí yín o, mo kí yín o. gbogbo ọdẹ tí ń bẹ lóde àgbáláyé, ẹ ní ṣinita o, ẹ ní jàgbárè, ire gbogbo a máa